eyin afa e ko wa si e kan ma se ni ati lo dogun fun yin gbogbo wa buruku te ni ka lo da satan ta da be e ti lo ko wale eyin te ke u te n be su jeun an ti o safa lalubarika je yin won yin lo e na wo afa ti o gba fa ko le yo se sin ju egbe re lo Allah mo ro gbe be nsoro ni momo lori afani tori en te joko yi na aye alaye ni o pa yin woni yo tun lo meka he o tun lo moto ti o fi sile he un lo raja ni pari ye dubai lo ku tin na he wuli dali uda falika ina tundia Amiru ni iyawo re gala mira yeah o fe yawo re kon wa fam o eloko tori olohun ha ni sami wa fe amira le nsukun anabi to fe adija nko abi eyin lo wa wa alabasun won le mi lode olaye ndojuru oro wo la le somo oro si agba ko lohun mi laye to wa Vamira, wa nsunkun. Anabi to wa fi Adija nko. Ti Adija tun wa gbadun meedogun lowo re, se o to bi. Abi? To ti be si o yanju re. Ma yanju re lo. Wuli dali uda falika ina tudiya. Wa famu zamani. Ji o ma yanju re. Tabasumu wa sanao. Ara ti mo so fun oro esin ni o. E koju si bi. Gbogbo eyin afa a le fe ni toko re ku a le supo enu ko birin mo pin kan kodakodakodakun kolojoko ayere o da enu kolojoko lele lojoko alankara ororo ni dojuru lojoko ese de si ko gbo yoba mo wa famu zamani ati yoba no bi ti lole basumo wa sana o o tun ba yan ju mushkila esin ni o e ko si bi eyin afa wa le esin ni o mo be ka lo mo pe Muhammad sallallahu alaihi wasallam ta to leyin re adele bo lo isele ki se gbe lo fe si kerin un lo isele e ko ju si bi un lo ise number 1 un lo ise number 2 Aisha ko tele Adija mo be ka tele mi alare moju to be yen se mo ku nbe mo jamo da mi loni gbogbo eyin afa an kini kan be ta si si olodun lara won awon opo opo to ko won ku yi ti gbogbo eyin ba n sa fun eyin afa e ma fe be ba ja nabi muhammad be ba fe awon opo to ko won ku yi won besin je tori transformer won si nina ara won se weke weke egbe lodule eyin afa e han mowo a Wuli dali uda falika ina tudiya. Eyin opo te ti igbo eni now. Eh kare eyin opo te si wa nbe. Se wa nbe abe si nbe. Ina yin se yanra. Amere ni gbe nale. E wa ri mi kin to lo. Gugu afa le ni o fe tan yan yan. Wa famu zamani tabasumu wa sanao. Aliki lala keji. Eh keji. E ko ju si be ni now. Naam. Eh dami lo. O bi to ba koko te ri pe o je bi eyin kan ni e fe. To. Tori kini ebi elebi lo nje olonje. Ajoje ni oda aje ku oburu ni Islam. Adoje ni o se kini? Ni oda. Ama je ku o se kini? Oburu ni Islam. Unu Islam la gbadan ti je ku be ni, ngbo dodo ti o so di tuntun ni. Be yan ba ara le tele kan ti lori o tunkun o tun re, o di le tuntun lodo ti enu. O plum we ti o du o re daada ti o yanju ti o ma re di ti o ba, o ma lo ti enu bo lo wi jere. Wa famu zamani tabasumu wa sanao. Mo ki se ulabi. Woli Olorun eni Allahu Akbar Allahu Akbar ejojo eyin agbalagba te ejoko un to ba islam je loni ni rira ati isafenu aye oro bi to wu o
aboko re ti ko aboko re ti ku o wa lo nsan fenu aye gba wo lorin to dun mo to se o je yanju je ko ka ju ku nle bo se n to da tele won o soro se n to ba se Allah